Calvary greetings to you, all our viewers. Ìkíni láti orókè Calvary ẹ̀yin olùgbọ́ wa. Welcome you to your favorite program, You Shall Know the Truth. A kí yín káàbọ̀ síbi ìdánilẹ́kọ̀ọ́ wa ẹ̀yin yóò mọ òtítọ́. Today, Ní òní, we shall continue with the series on Can Christians Pay Tithes Today? a fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń kọ́ pé ǹjẹ́ Kìrìsìtẹ́nì lè san ìdámẹ́wàá ní òní. In the last episode, Nínú àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ we have ṣáájú, been able to establish the types of tithes that God requires of the children of Israel. a ti gbìyànjú láti wo àwọn onírúurú ìdámẹ́wàá èyí tí Ọlọ́run béèrè láti ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì. And how that they were able to fulfill it until the time they were taken away into Àti captivity. bí wọ́n ti gbìyànjú láti ṣiṣẹ́ lé e lórí tí wọ́n ti mú un lò títí tó di ìgbà tí wọ́n fi lọ sí oko ẹrú ní Bábílónì. How they also failed to do the same at the period Malachi was spoken to by God to communicate his will to the people. Àti bí wọ́n ti ṣe lòdì nípa sí másan owó ìsan ìdámẹ́wàá yìí ní àkókò tí Málákì ń bá wọn sọ̀rọ̀ ní We àkókò have náà. also emphasized on the types of tithes they are to pay. A ti sọ̀rọ̀ nípa onírúurú ìdámẹ́wàá èyí tí wọ́n ní láti The san. yearly tithes, the 3 years and the 7 years A sọ tithe. nípa ìdámẹ́wàá ọlọ́dún kọ̀ọ̀kan àti ọlọ́dún mẹ́ta àti ọlọ́dún méje. And how that they were able to fulfill this all through their lifetime. Àti bí wọ́n ti gbìyànjú láti ṣiṣẹ́ lé lórí tí wọ́n ti san ìdámẹ́wàá yìí ní gbogbo àkókò wọn. Today, Ní òní, we shall be looking at what is the purpose of tithing. a fẹ́ gbìyànjú láti wò kí ni ìdí tí a fi ń san ìdámẹ́wàá gan-an. And again, when does the end actually comes to the law of tithing? Àti wípé ní ìgbà wo gangan ni òpin dé sí òfin ìdámẹ́wàá. For everything that God does, Fún ohun gbogbo tí Ọlọ́run ṣe, there is a period He has outlined for it. ó ti fi àwọn àkókò kan sílẹ̀ fún ṣíṣe àwọn kan wọ̀nyí. In Leviticus chapter 27, Nínú ìwé Léfítíkò orí ìkẹtàléníọgbọ̀n, verse 30 ẹsẹ̀ and ọgbọ̀n 31, àti ẹsẹ̀ kọkànléníọgbọ̀n. there the Bible said this is the law that God gave Moses for the children of Israel. A ní eléyìí ni òfin tí Ọlọ́run fún Mósè láti fi fún àwọn ọmọ Ísírẹ́lì. And that law is to serve them throughout their generations. Àti wípé kí òfin yìí kí ó wà fún wọn ní gbogbo ìrandéran wọn. Hence, that means for as long as that law is existing. Èyí túmọ̀ sí pé títí di ìgbà tí òfin yìí bá ṣì wà. God gave tithing for a purpose Ọlọ́run fi ìdámẹ́wàá sílẹ̀ fún ìdí kan in the ni Old Testament. nínú májẹ̀mú The láéláé. Levites were part of the children of Israel. Àwọn ọmọ Léfì jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀yà Ísírẹ́lì. But God never gave them any inheritance. Ṣùgbọ́n Ọlọ́run kò fún wọn ní ìní kankan láàrin àwọn ọmọ Ísírẹ́lì. Numbers chapter 18 verse 20 to 31 that we have read show to us God gave them tithing as a means of sustenance. Ìwé Númérì orí ìkejìdínlógún láti ẹsẹ̀ ogún lọ sí ẹsẹ̀ kọkànléníọgbọ̀n jẹ́ ká mọ̀ pé Ọlọ́run fi ìdámẹ́wàá fún Léfì gẹ́gẹ́ bí ohun ìní. The Levites are to receive the tithe. They are priests who are all from the family of Levi. They receive the tithe as a means of provision of food for their families. A ní àwọn ọmọ Léfì yìí gbogbo ẹ̀yà Léfì pátápátá wọn a máa gba ìdámẹ́wàá gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń lò láti fi ṣètọ́jú ara wọn àti ṣètọ́jú ẹbí wọn. God did not want them to work, and He gave them no land inheritance. Ọlọ́run kò fún wọn ní àǹfààní láti ṣiṣẹ́ kankan kò sì fi ilẹ̀ ìní fún wọn. And that lára àwọn was Ísírẹ́lì. why they are to receive tithe from the other 11 tribes. Ìdílé lẹ́yìn tí wọ́n ní láti fi gba ìdámẹ́wàá láti ọwọ́ gbogbo ẹ̀yà mọ́kànlá tí ó kù. Joshua chapter 13 verse 14 and verse 33 also confirm Ìwé this. Jóṣúà orí kẹtàlá ẹsẹ̀ kẹrìnlá àti ẹsẹ̀ kẹtàléníọgbọ̀n sọ fún wa kankan náà. Therefore, if you are not a Levite, Fún ìdílé yìí tó o bá ṣọmọ Léfì, then you cannot receive tithes today. o ò ní àǹfààní láti gba ìdámẹ́wàá ní If you are òní. not an Israelite, Tó o bá ṣọmọ Ísírẹ́lì, you cannot pay tithes today. o ò ní àǹfààní láti san ìdámẹ́wàá ní òní. No Nigerian is a Levite. Kò sí ọmọ Nàìjíríà kan tó lè ní pé òun jẹ́ ọmọ Léfì. And there is none who is from the 11 tribes of Israel. Kò sì sí ẹnìkan ní orílẹ̀-èdè yìí lónìí tó lè sọ pé òun jẹ́ ọ̀kan lára ẹ̀yà mọ́kànlá tí ó kù ní ilẹ̀ Ísírẹ́lì. We are just Nigerians and just Nigerians alone. Gẹ́gẹ́ bí a ti wà lónìí, a jẹ́ ọmọ Nàìjíríà ni a sì jẹ́ ọmọ Nàìjíríà nìkan ni. Hence, we are under no obligation by law or by any means
to pay or receive tithes fún today. ìdílé yìí a kò sí lábẹ́ òfin kankan tàbí lábẹ́ ìlànà kankan láti san tàbí láti gba ìdámẹ́wàá lónìí. If you are there receiving or paying, it is time for you to reflect fún about ìdílé your yìí actions. tó bá wà ní ibẹ̀ tó ń gbà tàbí tó ń san ìdámẹ́wàá lónìí ó ń láti ronú kúàdà kó o sì ronú gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. When does the end of the law of tithing? ní ìgbà wo lòfin ìdámẹ́wàá dé. Many who pays or receive tithe today, they do so in error. ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń gba ìdámẹ́wàá tó sì ń san ìdámẹ́wàá lónìí wọ́n ń ṣe léyìí nínú àìmọ̀ wọn. Matthew chapter 22 verse 29. ìwé Mátíù orí kejìlélógún ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Jesus say, you hear because you do not know the scriptures. Jésù sọ pé ẹ̀yin gbọ́ nítorí pé ẹ̀yin kò mọ ìwé mímọ́. You hear from the right way, ẹ gbọ́ ní ọ̀nà tí ó tọ́. but because you do not know the scriptures torí pé ẹ̀yin kò mọ ìwé mímọ́. or the power of God. ẹ ò mọ agbára Ọlọ́run. It is simply because people cannot rightly divide the word of the ìdí ni truth. wípé àwọn èèyàn kò lè pín ọ̀rọ̀ Ọlọ́run bó ti yẹ. The law of tithing ended when the Old Testament was blotted out and taken away. a ní òfin ìdámẹ́wàá ó wá sí òpin ní ìgbà tí òfin májẹ̀mú láéláé tí a mú kúrò lójú ọ̀nà. Colossians chapter 2 verse 14 to 17. ìwé Kólósè orí kejì ẹsẹ̀ kẹrìnlá lọ sí ẹsẹ̀ kẹtàdínlógún. The Bible says Christ is the one who blotted out the handwriting of ordinances that is against us. àní Jésù Kristi ló mú ìwé tí a kọ sílẹ̀ tí ó lòdì sí wa èyí tí a kọ nínú òfin ó mú kúrò lójú And he ọ̀nà. nailed it to his ó cross. sì kàn án máa gbélébùú. And he triumphed over it. ó sì já gbogbo agbára kúrò ní ara rẹ̀. Hence, no one can be held bound by the law that are contained in the Old fún ìdí Testament. eléyìí kò sí ẹnìkan tí a lè kàn ń pa fún pé kí ó máa ṣe àwọn kan wọ̀nyí tí a kọ sínú májẹ̀mú Galatians láéláé. chapter 3 verse 24 to ìwé 25. Gàlátíà orí ìkẹta ẹsẹ̀ kẹrìnléníogún ẹsẹ̀ The karùndínlọ́gbọ̀n. Bible says the law was our schoolmaster that brings us to Christ, a ní òfin jẹ́ olùkọ́ni láti mú wa wá sọ́dọ̀ Kristi that we might be justified by faith. láti lè dá wa láre nípa ìgbàgbọ́. But after that, faith is come. àní ní ìgbà tí ìgbàgbọ́ ti wá dé. We are no longer under a a schoolmaster. kò sí lábẹ́ olùkọ́ wọn. Now that we have a better law in Jesus ní ìgbà Christ, tá a ní òfin tó dára nínú Jésù we are Kristi. no longer to serve under the Old a Testament kò law. ní àǹfààní láti máa wá ṣe nǹkan wọ̀nyí tí a kọ sínú májẹ̀mú That is láéláé. why Romans chapter 3 verse 19. ìwé Róòmù orí ìkẹta ẹsẹ̀ kọkàndínlógún. The Bible says, cursed is anyone that does not continue in everything that is written in the book of law to do them. ó ní ìfibúlẹ̀ ẹni náà tí kò tẹ̀síwájú láti máa ṣe gbogbo nǹkan wọ̀nyí tí a kọ sínú òfin májẹ̀mú láéláé láti máa ṣe wọ́n. Romans chapter 6 verse 14. ìwé Róòmù orí ìkẹfà ẹsẹ̀ kẹrìnlá. We are not under the law today. a ò sí lábẹ́ òfin mọ́ The Bible lónìí. says we are under grace. a ní àwa lábẹ́ oore ọ̀fẹ́. And in 1 Peter chapter 2 verse 9, àti pé ìwé Pétérù kìíní orí ìkeje ẹsẹ̀ the kẹsàn-án. Bible recorded that all Christians are priests today. a ní gbogbo kìrìsìtẹ́nì pátá a ní ajé àlùfáà ní òní. No one has a right to pay tithes to another. a ò ní àǹfààní láti san ìdámẹ́wàá fún àlùfáà mìíràn tí í ṣe kìrìsìtẹ́nì And mìíràn. Hebrews chapter 7 verse 12, ìwé Hébérù orí ìkeje ẹsẹ̀ kejìlá. the Bible recorded that the law, the Old Testament law, has been changed. a ní a ti yí òfin májẹ̀mú lára a ti yí i padà. And because the priesthood has been changed also, nítorí pé a sì ti yí ipò oyè àlùfáà ti yí i padà it is pẹ̀lú. no longer under the Levites, but now it is in the hand of our Lord Jesus Christ, who raised from the tribe of Judah. a ní kò sí lábẹ́ àwọn ọmọ Léfì mọ́ ṣùgbọ́n ó wà lábẹ́ Jésù Kristi èyí tí a mú jáde láti ẹ̀yà Júdà. Hence, the law has been changed. nítorí eléyìí a ti yí òfin padà. If you understand these things, tí a bá lóye eléyìí dáradára. you will have a better insight why no man is obligated to pay or receive a tithes lóye today. wípé fún kò sí ìdí kan tí ó lè mú kí ẹnikẹ́ni kí ó san ìdámẹ́wàá tàbí kí ó gba ìdámẹ́wàá. In the next episode, nínú eléyìí tí we ẹ̀kọ́ shall be tó ń looking bọ̀. at what is given in the New Testament a times. máa gbìyànjú láti wò ó kí ni ìfifúnni lábẹ́ How májẹ̀mú are tuntun. people who serve God today, how are they to be fed? àwọn tí ẹ̀kọ́ jẹ́ tó ń ṣiṣẹ́ nílé Ọlọ́run lónìí báwo ni wọ́n ti ní láti máa jẹun. For more questions or comments, you can contact the Church of Christ nearest to you. fún ìbéèrè tàbí ẹ̀kọ́ sí i o lè tẹ̀síwájú láti lọ sí ìjọ Kristi tó wà ní agbègbè rẹ. God bless you as you do kí this. Ọlọ́run kó bùkún ibi ẹ ti ṣe léyìí.